Títí mi bá kọ́lé sí mi bára kó tó Ọlọ́run mi tó mi. Ọlọ́run mi àjọba yẹn lójú. Ọlọ́run máa jẹ́ lójú mi oníṣẹ́ra mi dà. Máa yà fún Ọlọ́run padà mi ìníṣẹ́ra mi sílẹ̀. Máa dẹ̀ lọ. Dùmọ́ mi wá gbowó yín padà mi ìníṣẹ́ra mi sílẹ̀ o. Jẹ́ kó mi kó máa ṣẹlẹ̀ sílẹ̀ ńgbà tẹ̀ pè mí sí kíní. Ó sọ fẹ́ mi pé. Olóṣó ń bẹ̀, olóṣó ni wọ́n pè. Ok, mi ìwà bẹ́ẹ̀ ṣé mo bèèrè lọ́wọ́ yín pé ṣé wà sí. Ẹni sùúrù. Ṣé bá ṣẹlá sílẹ̀ ó wà fún ilẹ̀ kí ṣẹlá yín sílẹ̀. Mo bí yín. Ṣé mi ìbèèrè lọ́wọ́ yín mo ní irú olórí wo? Ẹni nọ́mà olórí. Ṣé sọ mi pé olórí tó máa ṣẹlá sílẹ̀ ni? Ẹ ṣe sọ fún mi, èmi yóò lọ ní Bíọ́lá lè mi ní ṣẹlá mi sílẹ̀. Kò sí ìtọ́jú ẹni bọ́ọ̀dì ilé sọ. Mi ò ní ṣẹlá mi sílẹ̀ o. Tó bá lo dáwọ́ padà sí tánú fẹ́ lọ kó Okay, so nísìnyí ọ̀rọ̀ balẹ̀ irú aṣọ wo náà ni kò wọ̀. Ìgbà mo bí wọ́n sẹ̀ wọ́n ní ṣé nọ́mà olórí wọ́n ní olórí complete olórí tó máa lò lẹ̀kẹ̀ ni mo ṣe kó gba àwọn aṣọ ìwá mo wá débi sìn ẹ wá lọ mú aṣọ sinmi truck wa ẹni kí n máa wọ sinmi truck ẹni kí n máa ṣe sí mi tí ọ̀pọ̀ ọba ọmọ tí mo ti wà ní o tí mo kọjá sọ́mọ ọyọ àti abẹ́lá sí ó ní gbogbo bíbá yìí ó máa wà nílẹ̀ gbogbo òkè ọmọ ní mi lè ṣe nígbà tí ò ní pẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. nígbà kí ìwọ ní mi lè ṣe dùn mọ́ mi. Bájọ́ olóṣù ẹ̀ bá wà pọ̀jà rẹ̀. Wọ́n lè tẹ̀lé túrú jàre. Ẹ̀lọ́ mi ní ṣe ẹjọ́ ìdánwò yín padà mi ní ṣe mi ò mọ adówó wọn padà àwìn náà ti. Ó ṣe Mi ní gbà olùdarí ọba ọ̀gbẹ́jẹ̀ tó ní gbà. Pàtó táyà ìbí lónìí. Mo ti sọ ẹ̀sìn pẹ́. Mo ti sọ ẹ̀sìn pẹ́. Mo mí yẹn. Ẹ fún mi ní nọ́mbà. Láti máa dá sí. Ẹ fún mi nọ́mbà Dàmọ́lá. Ẹ pè Dàmọ́lá. Máa tó Dàmọ́lá tó bí. Ẹ pè Dàmọ́lá. Wọ́n náà ṣe sọ. Ṣé mo gbogbo èyí o kọ́kọ́ lọ jókòó náà parọ́ kọ́ tiẹ̀ ká ẹrù ká. Ẹ má wọlé. Ẹ ló díẹ̀.